What's good? Hallelujah. Hallelujah. Glory be to Jesus. Hallelujah. Our God is faithful. Lord, we thank you this morning for this Shiloh prayer meeting of today. We say, be thou magnified, Abba Father. God will worship you. No one like you will bless your name because you are the Alpha and the Omega, the beginning and the end. Merciful Father, we worship you. You are full of mercy and grace. We worship you. Thank you for your mercy that endures forever. Bless your mercy has prevailed. The mercy of God will prevail over your life this morning. Your mercy I see, holding me in my darkest heart. Begin to share that video now with your friends. Your love I see, begin to invite your friends to join us this morning. Your mercy I see, the mercy I see every day. Mercy endures forever. With your mercy, grace, by your grace, I'm living every day. The mercy of Lord, more than I can say. By your mercy, I'm living every day. The mercy of Lord, more than I can say. You are shining all over me. You are God. Begin to appreciate it now. I'm leaving. Lord, your mercy is more than we can say. Begin to worship your mercy. Begin to thank God for his mercy. Oh, for your life. Glory be to Jesus. Our God is faithful. Our God is wonderful. God bless you, Jeff Dodo, for connecting with us this morning from Ghana. God bless you. God bless you. This morning is going to be wonderful. Begin to bless him because the mercy of God will prevail over your life this morning. God's mercy is going to prevail over your story this morning. Begin to bless his name. Our God is worthy. Our God is worthy. He is the El Shaddai. He is the King of glory. He is the King of kings. He is the one who is, the one who was, the one who is to come. Begin to bless him. Begin to bless him. Begin to bless him. Begin to appreciate him. He is worthy. No one like him. No one can be compared to our God. Begin to say beautiful, beautiful things to God. Begin to say beautiful, beautiful things to God. Our God is worthy. His mercy will prevail over your life this morning. Begin to appreciate him. Begin to appreciate him. In Jesus' name we pray. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Now I'm going to pray, Lord, have mercy upon me this morning. Let your mercy prevail over my life this morning. Ọlọ́run láàárọ̀ yìí ṣàánú fún mi, jẹ́ kí àánú rẹ̀ kó borí fún mi láàárọ̀ yìí. Ó yá àdúrà. My father, Lord, have mercy upon me this morning. Olúwa, let your mercy prevail for me this morning. Let your mercy prevail over every circumstance this morning. In the name of Jesus. In the mighty name of Jesus. In the mighty name of Jesus. Let your mercy prevail. Begin to pray, begin to pray, begin to pray. Let your mercy prevail.
In Jesus' name we pray. Let somebody pray. Olúwa fi àánú láyé mi kọjá láàárọ̀ yìí. Olúwa fi àánú láyé mi kọjá láàárọ̀ yìí. Let your mercy pass through my life this morning. Let your mercy pass through my life, my foundation, my destiny this morning. Let your mercy pass through my life. Let your mercy cut across my life this morning. Open your mouth and pray. My Father, Lord, let your mercy be àánú láyé mi kọjá ní orúkọ ti Jésù. Àánú Ọlọ́run láàárọ̀ yìí láyé mi kọjá in the name of Jesus. Olúwa fi àánú láyé mi kọjá. Let your mercy pass through my life this morning. Olúwa fi àánú láyé mi kọjá láàárọ̀ yìí. Lord, let your mercy pass through my life this morning. Lord, I pray for your mercy. Fi àánú láyé mi kọjá láàárọ̀ yìí. Lord, let your mercy move through my life. Let your mercy pass through my life this morning. Olúwa fi àánú láyé mi kọjá láàárọ̀ yìí. Lord, let your mercy move through my life this morning. Olúwa fi àánú láyé mi kọjá láàárọ̀ yìí. Lord, I pray for your mercy. Let your mercy cut across my life. Let your mercy move across my life this morning. Olúwa fi àánú láyé mi kọjá láàárọ̀ yìí. In the name of Jesus. In Jesus' name we pray. In Jesus' name we pray. Amen. You are going to pray. Olúwa fi àánú rẹ mú mi ṣe èrè. Àánú Ọlọ́run fi mú mi ṣe èrè nínú ayé. A ò ní àkókò tó pọ̀. Mo fẹ́ gbàdúrà tó lágbára pẹ̀lú àlọ́ yìí. A fẹ́ gba àwọn àdúrà tó ní agbára. Mo fẹ́ kó o mú láti gbàdúrà. Lord, let your mercy make me to be successful in life. It takes the mercy of God to be successful in your endeavor. It takes the mercy of God to be successful in what you lay your hands upon. You are going to begin to cry to God. You are going to begin to cry like to God like Bartimaeus. That he began to cry that, oh Lord, have mercy upon me. Lord, I'm going to pray. Let your mercy make me successful in life. Fi àánú rẹ mú mi ṣe nínú ayé. Ó yá àdúrà. My Father, Lord, I pray, let your mercy make me to be successful in life in the name of Jesus. Lord, let your mercy make me to be successful in life in the name of Jesus. Let your mercy, Lord, make me to be successful in life and my endeavor. Fi àánú rẹ fi mú mi ṣe eré nínú ayé láàárọ̀ yìí. Olúwa jẹ́ kí àánú rẹ kó mú mi ṣe eré nínú ayé láàárọ̀ yìí. Bẹ̀rẹ̀ sí ní gbàdúrà yẹn. Begin to pray that prayer. Begin to pray that prayer. Lord, let your mercy make me to be successful in life, in life, in life, in life. In Jesus' name we pray. In Jesus' name we pray. Olúwa ní kí ẹnìkan gbàdúrà yìí. Olúwa fi obìnrin kan lọ́wọ́lọ́wọ́ yìí. Olúwa fi ọkùnrin kan lọ́wọ́lọ́wọ́ yìí. Wọ́n gbọ́ gbàdúrà yìí gbogbo ìdájọ́ òkùnkùn lórí ayé mi. Olúwa fi àánú fagilé. We are going to pray that prayer 3 times. Gbogbo ìdájọ́ òkùnkùn lórí ayé mi. Olúwa fi àánú fagilé. All the judgment of darkness over my life, let your mercy cancel it. Let your mercy cancel it. Every judgment of darkness over your life, the mercy of God shall cancel it this morning in the name of Jesus. All the judgment of darkness over your life, the mercy of God shall cancel it this morning in the name of Jesus. Gbogbo ìdájọ́ òkùnkùn lórí ayé mi lórúkọ Jésù. Olúwa fi àánú fagilé. Ó yá àdúrà ní orúkọ ti Jésù. Ní orúkọ Jésù, gbogbo ìdájọ́ òkùnkùn lórí ayé mi, Olúwa fi àánú fagilé. Olúwa jẹ́ kí àánú rẹ̀ fagilé ìdájọ́ òkùnkùn lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí ilé mi. Orúkọ Jésù fàánú fagilé. Àánú Ọlọ́run yẹn máa fagilé gbogbo ìdájọ́ òkùnkùn, gbogbo ìdájọ́ ènìyàn, gbogbo ìdájọ́ ìka ènìyàn lórí ayé mi. Lórúkọ ti Jésù, Olúwa fi àánú fagilé. Àánú Elédùmarè, ó yá fagilé, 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 fagilé. For all those who are connecting online, from anywhere you are connected for, begin to pray that prayer. As you are here, hope you are hearing me. If you can hear me, don't look at anything. Begin to pray that prayer this morning. All the judgment of the evil one, all the judgment of darkness over my life, over my ministry, over my marriage, Lord, let your mercy cancel it in the name of Jesus. In Jesus' name we pray. In Jesus' name we pray. Olúwa sọ pé ẹnìkan wò mí, òkùnkùn ti dá ọ lẹ́jọ́. Wọ́n ló jẹ̀bi. Wọ́n sì ní ìyà tó tọ́ sí ọ pé wọ́n fi jẹ ọ́. Ṣùgbọ́n láàárọ̀ yìí, ìwọ tó bá lè gbàdúrà yìí, wọ́n ti ní pé
òun máa fi àánú fagilé gbogbo ìdájọ́ òkùnkùn ayé rẹ̀. Ó máa tú àdúrà yẹn gbà. Lord, all the judgment of darkness, all the condemnation of darkness over my life and my family and my ministry, let your mercy cancel it. Let your mercy cancel it. Gbogbo ìdájọ́ òkùnkùn lórí ayé mi, lórí ilé mi, lórí ìpè mi, lára yìí Olúwa fi àánú fagilé. Ó yá àdúrà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù. Gbogbo ìdájọ́ òkùnkùn lórí ayé mi, lórí ilé mi, lára yìí Olúwa fi àánú fagilé. Olúwa jẹ́ kí àánú rẹ̀ fagilé. Olúwa fagilé. Olúwa fagilé. Olúwa fagilé. Olúwa fagilé. Lord, all the judgment of the enemy, all the judgment of the devil, all the judgment of Satan over my life, my destiny, my ministry, my marriage, my endeavor, let your mercy cancel it. Let your mercy cancel the judgment of man, the judgment of the devil, the judgment of the enemy. Let your mercy, Lord, let your mercy, Lord, let it cancel it. Cancel it now. Cancel it now. Begin to pray. So this morning prayer is going to be powerful. Begin to pray. Begin to pray. So wait, I don't focus. Lórí ilé mi, lórí ayé mi, àánú fagilé. Ìwọ náà gbàdúrà. Ìwọ náà gbàdúrà. You to pray. In Jesus' name we pray. Amen. I want somebody to pray. The judgment of darkness over your family, that's over your marriage, that they are saying your wife will not be pregnant. That the enemy, that darkness has pronounced a judgment over your life. And they said, you will not carry your baby. The judgment, they said, you will not make it in life. The judgment, they said, that when all your mates are moving forward, they will tie you down. They have passed a judgment against you, against your life, against your career. God revealed to me in the prayer of the night that we should pray that prayer, and we are going the third time. And I want everybody to pray it very well where you are. All the judgment of the devil, the judgment of Satan, the satanic judgment over my life, let your mercy cancel it. Let your mercy cancel it. The Lord will use mercy as a weapon to fight for you this morning. Today is the day of mercy. Don't wait. That don't cook. Lord, I hear me. Lord, you let me lie. Olúwa fi àánú rẹ̀ fagilé. Ó yá àdúrà ní orúkọ ti Jésù. Father, in the name of Jesus. Gbogbo ìdájọ́ ìkọ̀kọ̀, ìdájọ́ ènìyàn ìkà lórí ayé mi, lórí ìpè mi, lórí iṣẹ́ mi, Olúwa fi àánú rẹ̀ fagilé. Àánú Elédùmarè, ó yá fagilé. Olúwa fagilé, Olúwa fagilé. Ìdájọ́ ọ̀tá lórí mi, ìdájọ́ ènìyàn ìkà lórí mi, àánú Olúwa, ó yá fagilé. Fagilé, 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 fagilé. Lord, cancel it, Lord. Let all the judgment of the enemy over my life this morning be cancelled. Let it be cancelled now. Cancel it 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 now. Area baka posetoria bazaida. In Jesus' name we pray. In Jesus' name we pray. We are going to pray at the highest court of darkness, where they have tabled my matter. Let the mercy of God prevail for me. At the highest court of darkness, nílé ẹjọ́ òkùnkùn tó ga jù, tí a mú ọ̀rọ̀ mi lọ fún ìdájọ́, jẹ́ kí àánú borí fún mi ńbẹ̀. Káórí mo ṣáídà kàpọ̀lẹ̀. Nílé ẹjọ́ ilé ìgbẹ́jọ́ òkùnkùn tó ga jù, the highest court of darkness, where they have tabled my matter, let your mercy prevail for me there. Let your mercy prevail for me there. Let your mercy prevail for me there. Somebody God told me some people matter has been taken to the highest court of darkness. As we have the apex court in the physical world, like this. If a customary court try a case and they are not satisfied with it, they can take it to the high court. And if a high court try the case and they are not satisfied, they can take it to appeal court. And if the high court try the case and they are not satisfied, they will take it to the apex court, which is Supreme Court. And Supreme Court, whatever they say is the final. So the Lord told me, somebody is watching me. The highest court, the Supreme Court of darkness, where they have tabled your matter. Where they are tabled your matter, I pray that the mercy of God will prevail for you there this morning in the name of Jesus.
In the name of Jesus. Amen. You are going to be praying the highest court of darkness, where they are table my matter. Let your mercy prevail for me there. Open your mouth and pray. My Father, the highest court of darkness, where they have table my matter. Let your mercy prevail for me there. Let your mercy prevail for me there. Let your mercy prevail for me there. Ilé ẹjọ́ gíga òkùnkùn tá mú ọ̀rọ̀ mi lọ. Ilé ìgbẹ́jọ́ gíga òkùnkùn tá mú ọ̀rọ̀ ayé mi lọ. Tí a mú ọ̀rọ̀ iṣẹ́ ránṣẹ́ mi lọ. Tí a mú ọ̀rọ̀ ìpè mi lọ. Àánú lọ borí fún mi bẹ́ẹ̀. Megida àìkọ́páìdà rẹ̀ àlèkéjọ́ mọ̀ọ́sẹ̀tọ̀rẹ̀. Mizaileke prozetoyi kaporia. Àánú lọ borí fún mi bẹ́ẹ̀. In the name of Jesus. Ilé ẹjọ́ gíga òkùnkùn tá mú ọ̀rọ̀ mi lọ. Olúwa jẹ́ kí àánú borí fún mi bẹ́ẹ̀. Jẹ́ kí àánú borí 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 bẹ́ẹ̀. Let your mercy prevail in the highest court of darkness, where they have tabled my matter. Let your mercy prevail for me. Let your mercy prevail for me. Begin to pray. Let this woman pray. Let this man worship me from outside Nigeria. Begin to pray. They've taken your matter to the highest court of darkness. But God says the Lord, the mercy of God will prevail for you there. I stand in my office as a prophet of God, and I pronounce this word upon your life. The highest court of darkness, where your matter has been taken to, the mercy of God shall prevail for you there. The mercy of God shall prevail for you there. Ilé ìdájọ́ gíga òkùnkùn tá mú ọ̀rọ̀ mi lọ. Olúwa jẹ́ kí àánú rẹ̀ borí fún mi bẹ́ẹ̀. Àánú Ẹlẹ́dùmarè lọ borí bẹ́ẹ̀. In the name of Jesus. In the name of Jesus. In Jesus' name we pray. In Jesus' name we pray. Àánú máa borí fún ọ. Àánú máa la ọ̀nà fún ọ. Àánú máa ràn lọ́wọ́. In the name of Jesus. Orima Saidaka Poleba Shitaria. Thus says the Lord. Thus says the Lord. Rẹ́kẹ̀ kan gbàdúrà yìí. Gbèsè tí ìdílé mi jẹ tí wọ́n fi ògo àwọn ọmọ san. Àánú bá mi san láàárọ̀ yìí. Ìdílé yìí jẹ gbèsè. Ìdílé bàbá rẹ̀ jẹ gbèsè kan tí wọn ò tí ì san. Ògo àwọn ọmọ náà fi máa ń san. Ìgbà mìíràn wọ́n máa fi ògo àkọ́bí san. Wọ́n máa fi ògo àkọ́bí ọkùnrin nígbà míì san. Wọ́n máa fi ògo àbígbẹ̀yìn san. Wọ́n sì máa fi ògo gbogbo ọmọ ilé san gbà míì. So gbèsè kan wà tí ilé bàbá rẹ̀ jẹ tí ò rí san. Gbèsè ìdílé, gbèsè alẹ̀ ilé, gbèsè ìran. Ohun tó sì máa fi san ní ògo àwọn ọmọ. Ṣùgbọ́n láàárọ̀ yìí ọ̀run máa yọ ògo tiẹ̀ kúrò mẹ́. Ọ̀run máa bọ́ fi àánú san. Ọ̀run máa bọ́ fi àánú san. The indebtedness of my father's house, the indebtedness of my mother's house, that they use the glory of a glorious shine in our family to pray. Lord, let your mercy pay for me this morning. Let your mercy pay for me this morning. Gbèsè tí wọ́n jẹ́ lé bàbá mi, nílé ìyá mi, nílé ibi tí mo ti fẹ́yàwó, tí wọ́n fi ògo àwọn ọmọ san. Láwọn yìí Olúwa bá mi fi àánú san. Ó yá àdúrà ní orúkọ Jésù. Ní orúkọ ti Jésù. Ní orúkọ ti Jésù. Ní orúkọ ti Jésù. Gbèsè tí wọ́n ń jẹ́ lé bàbá àti ìyá mi, èyí tí wọ́n fi ògo àwọn ọmọ san. Olúwa jẹ́ kí àánú rẹ̀ ó san fún mi. Jẹ́ kí àánú rẹ̀ ó san. Fi àánú bá mi san. Fi àánú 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 san. Begin to pray. Begin to talk to God. Gbogbo gbèsè tí wọ́n ń jẹ́ ilé bàbá àti ìyá mi tí wọ́n fi ògo àwọn ọmọ san. Olúwa bá ń fi àánú san bẹ́ẹ̀. Fàánú san fún mi. Fàánú bá mi san. Fàánú bá mi san. Fàánú bá mi san. Fàánú bá mi san. Fàánú bá mi san in the name of Jesus. Gbogbo gbèsè tí wọ́n ń jẹ ilé bàbá àti ìyá mi tó jẹ́ pé ògo àwọn ọmọ náà fi ń san. Gbàdúrà yìí ó lọ fàánú san. Àánú san fún mi. Lord, the debt that they have owed, that they owe in my father and my mother's house, that is the glory of a glorious child that they used to pay the debt. Let your mercy pay for me this morning. Let your mercy pay for me this morning in the name of Jesus. Kaurabashitori.
Mesede kete yediana alekoto ya basai. Masiga ke komba jina setoria Brazil. Elete kendebo rualeando. Esia daka faiba domo yinde kentelia ka pari basai daka taliaji. Edina ke poria mosinto yikantalia gaba kwa chitaya. Yendro si pari abasai kete yende liagada. Lekuba sida kan fadoma yele kete ye mosaida. Gbogbo gbèsè tí wọ́n jẹ ní ìran mi. Èyí tí wọ́n fi ògùn àwọn ọmọ ológo san nínú ìran lórúkọ Jésù fi àánú san fún mi. Fi àánú san fún mi. Fi àánú san fún mi. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Mo fẹ́ kó gbàdúrà. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Let's pray this prayer. By the mercy of God, I release myself from all spiritual bondages in the name of Jesus. By the mercy of God, I release myself this morning from all spiritual bondages in the name of Jesus. Nípa àánú Ọlọ́run mo tú ara mi sílẹ̀ kúrò nínú ìgbèkùn àti ìdè òkùnkùn láàárọ̀ yìí. Olúwa fi àánú tú mi sílẹ̀ kúrò nínú ìdè òkùnkùn, kúrò nínú ìdè gbèsè, ìdè àìní, ìdè àìríjẹ, ìdè àìrímu, ìdè má tẹ̀síwájú, ìdè má tẹ̀gbẹ́, ìdè má ṣe rere, ìdè má bímọ, ìdè má lárí. Àánú Ọlọ́run máa tú ọ láàárọ̀ yìí lórúkọ Jésù. By the mercy of God, I release myself from the bondage of darkness, from the bondage of darkness, from the bondage of darkness, from spiritual bondage. Open your mouth and pray. Father, in the name of Jesus, by your mercy, I release myself from every bondage of darkness this morning. I release myself. I release myself. I release myself. I release myself. I release myself from every bondage of darkness. By the mercy of God, I release myself from every bondage of darkness this morning. In the name of Jesus, I release myself from every bondage of darkness. By your mercy, Lord, by your mercy, Lord, I release myself. I release my destiny. I release my family. I release my ministry from every bondage of darkness. By the mercy of God, I release my destiny. I release myself. I release my ministry from every bondage of darkness. Open your mouth and pray. And you begin to release your firstborn. The Lord is telling somebody watching me, your firstborn is in the bondage of darkness, in the spiritual bondage of darkness. Begin to release him now. Begin to release him now. Mo tú àkọ́bí mi sílẹ̀ kúrò nínú ìdè òkùnkùn láàárọ̀ yìí. Àánú Ọlọ́run bá mi tú sílẹ̀. Ó yá tú sílẹ̀, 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 tú sílẹ̀. Bá gbàdúrà yẹn Màkàíbà Sáìdìà. Òun ló sọ pé ètò ìṣúná owó ẹnìkan wà ní ìdè òkùnkùn. Máa bèrè kí àánú tú sílẹ̀. Òun ló sọ pé iṣẹ́ ẹnìkan wà ní ìdè òkùnkùn. Máa gbàdúrà kí ọ̀run bọ̀ tú sílẹ̀. The Lord told me your firstborn is in the bondage of darkness. Your work, your finances is in the bondage of darkness. Begin to pray now. As the Lord is ministering to me right now, I pray that your ministry, that your business, that your finances in a spiritual bondage of darkness, I pray may the Lord Jehovah begin to release it now. I release it. I release it. I release it. I release it by fire, by fire, by fire. Begin to pray. Begin to pray. Begin to pray. Pray very well. Pray very well. Pray very well. I release my I release my destiny from the bondage of darkness by your mercy. By the mercy of God, let my destiny, let what I came to the world to come and do be released, be set free from the bondage of darkness. Let your mercy do it, Lord. Let your mercy do it, Lord. Let your mercy do it, Lord. In the name of Jesus. In Jesus' name we pray. In Jesus' name we pray. You are going to pray. Somebody's watching me all over the world now. Let's should pray this prayer. I lift up the standard of the Holy Spirit against all the yokes of the enemy. I lift up the standard of the Holy Ghost against all the yokes of the enemies. Olúwa mo gbé ọ̀pá gun ẹ̀mí mọ́ sókè lòdì sí gbogbo àjàgànú ayé mi. Wọ́n pé àjàgà kan wà ní ọrùn rẹ̀. Lálálàlọ́ yìí ọ̀pá gun ẹ̀mí mímọ́. Ó ní nígbà tí ọ̀tá bá ru bírí omi òkun. Ó ní ẹ̀mí Ọlọ́run yóò gbé ọ̀pá gun sókè sí wọn. He said when the enemy shall rise like a flood and the spirit of the Lord shall raise a standard against them. We are going to pray this morning. By the power, I lift up the standard of Holy Ghost against all the yokes of the enemy in my life. Against all the yokes, all barriers. Against all embargoes of the enemy. Against my life, I lift up the standard of Holy Ghost against them. Open your mouth and pray. My Father,
My Father, I lift up the standard of the Holy Ghost or the Holy Spirit against the yokes of the enemy in my life in the name of Jesus. I lift up the standard of Holy Spirit against all the yokes, against all barriers of the enemy. I lift it up against them this morning. I lift up the standard of the Holy Spirit against all the yokes of the enemy. Mo gbọ́ agun ẹ̀mí mọ́ sókè lòdì sí gbogbo àjàgà ìṣèlú, àjàgà má dìde, àjàgà má ṣe rere, àjàgà má tẹ̀gbẹ́, àjàgà má rí ògbólò lórúkọ àti Jésù nípa agbára ẹ̀mí mọ́. Mo gbé ọ̀pá agun sókè sí wọn kà bọ́ọ̀lù ẹ̀gẹ̀ bọ́ọ̀lù sky. Ọ̀pá agun ẹ̀mí mọ́ mo gbé sókè sí gbogbo àjàgà òkùnkùn lórí ayé mi, lórí ètò ìṣúná owó mi, lórí ìdílé mi, lórí ìpè mi, lórí ẹ̀yànmọ́ mi. I lift up the standard of Holy Ghost against them concerning your fruitfulness, concerning your marital stability, concerning your marital breakthrough, concerning your financial breakthrough. I lift up the standard of Holy Ghost against that. Begin to pray. Pray. Let somebody pray now. Let somebody pray very well. By the standard, by the help, by the mercy of God, I lift up the standard of Holy Ghost against all yokes of the enemy, against all barriers, against all embargoes, in the name of Jesus. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Amen. Lord specifically spoke to me in the prayer of the night that somebody should pray this prayer. I am going to pray by the power of restoration, redeem my life from the grave. By the power of restoration, I redeem my life from the grave. Nípa agbára jíǹde, mo ra ayé mi padà kúrò ní ibojì, kúrò ní ìpòkú. Somebody God told me, somebody want to kill you before the end of this year. They want you to die before the end of this year. They have put a mark of death on you, and they have said you will not see the end of this year. But I rebuke that for you. I cancel that mark in your body, and this is the prayer you're going to pray. By the power of restoration, I redeem my life from the grave. Nípa agbára jíǹde, mo ra ayé mi padà kúrò ní ibojì. Ó yá àdúrà ní orúkọ ti Jésù. Father, in the name of Jesus, by the power of restoration, I redeem my life from the power of the grave. I redeem my life from grave. Nípa agbára àjíǹde, mo ra ayé mi padà, mo ra ìpè mi padà, mo ra ògo mi padà kúrò nínú ibojì, kúrò nínú ibojì, gbogbo ibojì tá a fi mí sí lórúkọ Jésù, gbogbo ẹ̀mí ibojì tó ń tẹ̀lé mi, tó ń tẹ̀lé mi, tó ń tẹ̀lé ilé mi nípa agbára àjíǹde. Olúwa rà mí padà, Olúwa rà mí padà, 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 rà mí padà. Redeem me from the grave. Every spirit of the grave following my life, following my destiny, following my marriage, following my ministry, every spirit of the grave, by the power of resurrection, I redeem my life from the grave this morning in the name of Jesus. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Amen. Olúwa rà mí padà, Olúwa rà mí padà o, wá bá yé mi pàdé, mo wá ọ̀tá gbogbo kúrò lára mi, ó yá. Olúwa rà mí padà, Olúwa rà mí padà, wá bá yé mi pàdé, mo wá ọ̀tá gbogbo kúrò lára mi. Olúwa rà mí padà o, Olúwa rà mí padà, wá bá yé mi pàdé, mo wá ọ̀tá gbogbo kúrò lára mi, ó yá. Olúwa rà mí padà, Olúwa rà mí padà o, wá bá yé mi pàdé, mo wá ọ̀tá gbogbo kúrò lára mi. Amen. I remove the hand of the enemy from your life in the name of Jesus. Let the hand of the enemies be removed out of your life this morning in the mighty name of Jesus. In Jesus' name we pray. In Jesus' name we pray. You are going to pray. I paralyze the accuser, monitoring spirit, and avenger pursuing my life. I paralyze the accusers, the monitoring spirits, and the avengers following my life, pursuing my life. Mo yàrá gbogbo ẹ̀yin ẹ̀mí afinisun, ẹ̀yin ẹ̀mí atọ́pinpin ayé ni, àti ẹ̀yin ẹ̀mí ìgbẹ̀san tí ẹ ń tẹ̀lé mi kiri.
lálọ́ yìí wàá pariwo ẹ máa yára nípa àánú ọlọ́run gbogbo ẹ̀yin ẹ̀mí afinisùn ẹ̀yin ẹ̀mí tí ń tọpinpin ayé mi kiri ẹ̀yin ẹ̀mí tí ń kẹ́gbẹ́ fún ẹ̀san tí ẹ ń tẹ̀lé mi lórúkọ Jésù náà yóò yẹ ẹ máa yára we are going to pray. I paralyze the avengers, the monitoring spirits, and the accusers following my life about. Open your mouth and pray. My Father, I paralyze the avengers, the monitoring spirits. Holy Mashitaria Basaya, Maseke Pole Brosetoya, Yegebo Kosheteria Brasetoya Brasaya. I paralyze the avengers, the monitoring spirits, and the accusers following my life about. In the name of Jesus. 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 In Jesus' name we pray. In Jesus' name we pray. Pray this last prayer before we listen to the word of God. I'm going to pray. Oh Lord, in your mercy, deliver me from all troubles. In your mercy, oh Lord, deliver me from all troubles. Olúwa nínú àánú rẹ̀ lọ́ọ̀ yìí gbà mí kúrò ní gbogbo ìṣòro, gbogbo ìdààmú tí mo ní. Olúwa máa fi àánú gbà mí o kúrò ní ìṣòro. Olúwa máa fi àánú gbà yàn kúrò ní ìdààmú. Mi ò mọ ìṣòro tí ayé rẹ̀ là kọjá tàbí ìdààmú tó ní. Láàárọ̀ yìí, àánú Ọlọ́run máa gbà ọ́ kúrò nínú ẹ̀. Wà pariwo Olúwa nípa àánú rẹ̀ gbà mí kúrò ní gbogbo ìṣòro àti ìdààmú tí ayé mi là kọjá. Ó yá àdúrà. My Father, Lord, by your mercy, oh Lord, deliver me from all troubles. Deliver my life, my destiny, my ministry, my life, my marriage from all troubles. Let your mercy deliver me this morning. Lord, I plead your mercy. Let your mercy deliver me from all troubles. All troubles of life, all troubles of my destiny. Let your mercy deliver me from all troubles this morning. By your mercy, oh Lord, deliver me from all troubles. Deliver me from all troubles in the name of Jesus. By your mercy, Lord, deliver me from all troubles. Deliver me from all troubles in the name of. Begin to pray that prayer. Begin to talk to them now. Pray that prayer. Pray. Kaile debo sutariaba. Ibazata yepe zipa lobo setori. By your mercy, Lord, deliver me from all troubles. In the name of Jesus. Let your mercy deliver me from all troubles, Lord. Deliver me from all troubles. In the mighty name of Jesus. By your mercy, Lord, deliver me from all trouble. Begin to pray. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Amen. Shout hallelujah. Hallelujah. I know we have prayed very well this morning. Those prayers, they are powerful prayers. They are powerful prayers that you're supposed to miss. And I know that the Lord will answer your prayer speedily by His mercy this morning in the name of Jesus. This morning I'll be talking of mercy has prevailed. You know, we just finished 7 Wednesday, but Lord spoke to me that we should continue and make it a weekly program. That we're going to be calling Yoruba believe that today is the day of mercy. Ọjọ́ Wednesday, ọjọ́ àánú. Mo sì gbàdúrà fún ẹnìkan lórí ayé rẹ, lórí iṣẹ́ rẹ, lórí ilé rẹ, wàá rí àánú gbà. Àánú Ọlọ́run máa sọ̀rọ̀ fún ọ. Àánú máa sọ̀rọ̀ fún ọ. Àánú máa gbé ọ níjà. Gbogbo ibi tí a ti ń gbógun tì ọ́, tí a ti ń dojú ìjà kọ iṣẹ́ rẹ, kọ ayé rẹ, kọ àyànmọ́ rẹ, kọ ètò ìṣúná owó rẹ láàárọ̀ yìí lórúkọ Jésù yá àánú máa gbé ọ níjà. Àánú máa borí fún ọ in the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Our scripture this morning is Psalm 136. Psalm 136. If you have your Bible, you can read along with me, but I'm going to read it in Yoruba. I love reading Psalms in Yoruba because you can be reading your own in your English version wherever you are. And I know as you do that, the Lord will bless you and answer your prayer speedily in the name of Jesus. Only ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣe ó torí tí àánú ẹ̀dùn láéláé.
ìfọpẹ́ fún ọlọ́run àwọn ọlọ́run torí tí àánú ẹ̀ dúró láéláé. ìfọpẹ́ fún olúwa àwọn olúwa torí tí àánú ẹ̀ dúró láéláé. fún òun nìkan tí ń ṣiṣẹ́ ìyanu ńlá torí tí àánú ẹ̀ dúró láéláé. fún ẹni tí ó fi ọgbọ́n dá ọ̀run torí tí àánú ẹ̀ dúró láéláé. fún ẹni tó tẹ́ ilẹ̀ lórí omi torí tí àánú ẹ̀ dúró láéláé. fún ẹni tí ó dá àwọn ìmọ́lẹ̀ ńlá nítorí tí àánú ẹ̀ dúró láéláé. fún oòrùn láti jọba ọ̀sán nítorí tí àánú ẹ̀ dúró láéláé. òṣùpá àti ìràwọ̀ láti jọba òru nítorí tí àánú ẹ̀ dúró láéláé. fún ẹni tí ó kọlu íjíbítì lára àkọ́bí wọn nítorí tí àánú ẹ̀ dúró láéláé. ó sì mú Ísírẹ́lì jáde kúrò láàrin wọn nítorí tí àánú ẹ̀ dúró láéláé. pẹ̀lú ọwọ́ agbára àti apá nínà nítorí tí àánú ẹ̀ dúró láéláé. fún ẹni tí ó pín òkun pupa ní ìyà nítorí tí àánú ẹ̀ dúró láéláé. ó sì mú Ísírẹ́lì kọjá láàrin rẹ̀ nítorí tí àánú ẹ̀ dúró láéláé. ṣùgbọ́n bí Fáráò àti ogun rẹ̀ ṣubú nínú òkun pupa nítorí tí àánú ẹ̀ dúró láéláé. ó gbé fún ẹni tí ó sì pa àwọn ọba ọlọ́kìkí nítorí tí àánú ẹ̀ dúró láéláé. Síónì ọba àwọn ará Ámórì torí tí àánú ẹ̀ dúró láéláé àti Ógù ọba àwọn Báṣánì. ó sì fi ilẹ̀ wọn fún ọ ní ìní torí tí àánú ẹ̀ dúró láéláé. ìní fún Ísírẹ́lì ìránṣẹ́ rẹ̀ torí tí àánú ẹ̀ dúró láéláé. ẹni tí ó rántí wa ní ipò ìrẹ̀lẹ̀ wa nítorí tí àánú ẹ̀ dúró láéláé. ó sì dá wa ní ìdè lọ́wọ́ àwọn ọ̀tá wa nítorí tí àánú ẹ̀ dúró láéláé. ẹni tí ó ń fi oúnjẹ fún ẹ̀dá gbogbo torí tí àánú ẹ̀ dúró láéláé. ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí àánú ẹ̀. shout hallelujah. wọ́n náà máa wò ó gbogbo tí àánú ṣe ni wọ́n kọ yìí. àánú a máa mú kí ebi ó máa pa ọ́. I pray for somebody, by the mercy of God, you will not lack. Amen. By the mercy of God, God will provide for you. Amen. God will provide for your family. Ó ní ó fi oúnjẹ fún ẹ̀dá gbogbo nítorí tí àánú ẹ̀ dúró láéláé. He satisfied all the longings of the whole creature. He fought for Israel by his mercy. He killed all the great kings by his mercy. He destroyed the firstborn of the enemies of Israel because of his mercy. So mercy prevailed over the Israel. Mercy prevailed for them. Mercy fought for them. I pray for somebody watching me anywhere. I pray the mercy of God shall prevail for you. Amen. The mercy of God will fight for you. Amen. The mercy of God will do for you what I'm not able to do for yourself. The mercy of God will fight your battle. The mercy of God will cancel every evil judgment of darkness over your life this morning in the name of Jesus. Amen. So the mercy of God, mercy gives victory during warfare. Mercy used to give us victory during warfare. When numberless enemy rise against us, it is the mercy of God that can make us prevail. When numberless enemies, àwọn ọ̀tá tí wọ́n pọ̀ níye tí a ò lè kà níye, nígbà tó bá dìde fún ọ ohun kan tó lè fi borí ní àánú Ọlọ́run. Dáfídì wípé ó gbà mí lọ́wọ́ ọ̀tá mi alágbára, ọ̀tá tó lágbára jù ọ lọ. Ó ní wọ́n pọ̀ ju irun orí mi lọ. Mo gbàdúrà fún ẹnìkan gbogbo ọ̀tá tó lágbára jù ọ lọ, tó pọ̀ ju irun orí rẹ lọ, tó ń gbógun jà ọ́, tó ń fogun jà ayé rẹ lọ́nà, àánú máa gbà lọ́wọ́ wa. Àánú máa pàwọ́ rẹ̀. Káwọ́ra bàṣítórì bàṣká. Yínda lè brosíkárì àbàṣàtórì. The Bible says in the book of 1 Samuel 2:9, it said, by strength no man shall prevail. So your strength cannot prevail. Ó nípa agbára, kò sí okùn tí ó lè là, kò sí okùn tó lè borí, kò sí okùn náà tó lè borí. Bí ogun bá dé sí ọ, agbára tí ẹ ò lè borí bí kò ṣe àánú Ọlọ́run. No matter how powerful you are, no matter your strength, when a battle runs against you, when the enemy, when the gate of hell raise a battle against your life, you can't prevail on your own. What can make you to prevail is by the mercy of God. So every creation is a product of mercy, and nothing can thrive without God's mercy. Every creation, we are all product of mercy. And nothing can thrive, nothing can be successful, nothing can do well, nothing can progress without the mercy of God. I pray, as you are the product of God's mercy, your life will begin to thrive. You begin to make impacts in life and ministry by the mercy of God. By the mercy of God, catches and produce and provide for all creation. The mercy of God has a power to cater and provide for all creations.
àánú ọlọ́run a máa pèsè fún gbogbo ẹ̀dá alààyè. Àánú ló ń pèsè oúnjẹ fún eku, èèrà tí ò lọ́wọ́, ẹyẹ ojú ọ̀run. Àánú ń pèsè oúnjẹ fún ebi ò pa wọ́n. Mo gbàdúrà ebi ò ní pa ọ́. Àánú ọlọ́run máa gbọ́ ọ yọ. Àánú ọlọ́run máa gbọ́ ọ yọ. Ìyà ò ní jẹ ọ́. Mo ní ebi ò ní pa ọ́. Ìyà ò ní jẹ ọ́. Àánú Elédùmarè máa gbọ́ láàárọ̀ yìí in the name of Jesus. So mercy means God loving kindness, compassion, provision, ability to pardon and overlook as well as redemptive work. Mercy is a loving kindness of God, compassion of God, provision of God, ability to pardon and overlook our errors and mistakes. Àánú àwọn amúkànnù gbójú fún gbogbo àṣìṣe ayé ènìyàn. Àánú máa pèsè fún ni. Àánú ọlọ́run kó ṣàánú kó ní ọkàn àánú fún ènìyàn. And the heaven that is blue is the mercy of God. Àánú ojú àánú ọlọ́run fi ń wo ayé. Ọlọ́run bá ká ojú àánú ẹ̀ kúrò lẹ́ẹ̀kan gbogbo ayé gbiná. Gbogbo ayé gbiná torí ìwà ìkápọ̀ ọ̀nù ayé. Lọ́tọ́ bá ti rí ojú òfurufú tó níbi tó blue. Ó túmọ̀ sí àánú ọlọ́run. Mercy is the colour of mercy is blue. Is blue. Olórí pé wàá rí funfun wàá rí blue lójú ọ̀run. Yẹn pé ìwà mímọ́ ọlọ́run àti àánú ọlọ́run. Káyọ̀ ọmọ jìnnà maskatalia. Kò sí ọkọ tó lè rí òfurufú tó ní rí blue mbẹ tó ní rí funfun mbẹ. Ìtumọ̀ ni pé ọlọ́run fi ojú àánú wo ayé. Ìwà ìkà inú ayé pọ̀. Ìwà ibi tí a ń gbé abẹ́ ọ̀hún ṣe pọ̀. Bí blue yẹn bá lè kákó ayé máa gbiná. Ayé á gbiná. Ṣùgbọ́n blue tó wà ní ojú òfurufú yẹn, the blue colour òun ni ojú àánú táwọn fi wọ ayé. And there is no country, there is no country you get to, you will not see a blue sky. Ìgbà míì wọ́n bá bínú láti payé rẹ gbogbo blue blue yẹn gan àwa yíbo dúdú àwa yíbo funfun. Blue yẹn àwa yíbo ìkókò blue yẹn àwa yíbo fún mọ́lẹ̀. Pé ọ̀run bẹ̀bẹ̀ pé fi àánú wò wọ́n, fi ojú àánú wò wọ́n. Fi ojú àánú wò wọ́n. Mahina kapoli mijana akwa fọ́balẹ̀ àjìní kantalia. Lára iye rẹ̀ kan tó ń gbọ́ mi, ojú àánú Elédùmarè kò ní kákò ilé rẹ̀, kò ní kákò ọ̀nù ayé rẹ̀, kò ní kákò ọ̀nù iṣẹ́ rẹ̀, kò ní kákò ọ̀nù àjò rẹ̀. The eyes of mercy of God will not be taken away out of your life, will not be cleared off out of your destiny, out of your future in the name of Jesus. And the hand of the Lord will help you. In the mighty name of Jesus. In the mighty name of Jesus. So deliverance is by the mercy of God. I wrote it yesterday to all my friends on Facebook. Those who are my friends on Facebook must have read that yesterday, must have read half of my message yesterday. I preached half of my message on Facebook yesterday. And many people read it and they commented. So if you need deliverance, if not to prevail, if you need victory, you need deliverance. And you need deliverance. Deliverance is to take place by the mercy of God. So deliverance is by the mercy of God in times of trouble and calamity. Maybe you suddenly find yourself in troubles and calamity. The only thing that can make you to be delivered is by the mercy of God. So the mercy of God is so important in our life and our life endeavors. So deliverance is by the mercy of God in time of trouble and calamity. When situation is very tough and hopeless, we need the mercy of God to see us through. Nígbà tí ìjayé bá gbóná, tí wàhálà pọ̀, tí ohun gbogbo dojúrú, tí ò tí ẹ̀ mọ̀nà àbáyọ, tó ò tí ẹ̀ ní ìrètí níbikíbi, ohun kan tó nílò ni máa béèrè fún àánú Ọlọ́run. Lè àìlú mo santa fún bukú àjànà. Nígbà tí ogun bá ká ọmọ, nígbà tí ogun náà bá ká ọmọ, nígbà tí kò sí olùrànlọ́wọ́, nígbà tí kò sí ẹnikẹ́ni, owó òkè owó lẹ̀ kò rí ọ̀nà, ohun kan tó nílò ní àkókò yẹn ní àánú. So when the situation looks hopeless, looks so terrible, and you can't find a way out, you have married for many years, no child.
and you have done all tests, you have gone to different hospitals, you have spent money to different prophets, to different herbalists, to different afar, but you don't see a way. What you need, my brother, my sister, is ask for the mercy of God. When you go to a stage in your life, you don't even know the kind of prayer to pray anymore. What you need to do at that time is the mercy of God. Ẹlòmíì yìí dé ìkórìtà kò yé mi mọ́. Gbogbo ẹ̀gán ti sú. Ìkórìtà kò yé mi mọ́. Gbogbo àdúrà ló ti gbà. Ó ti gba biribiri. Ó ti gba biribiri. Gbogbo orí òkè ló ti gùn. Ó ti gba àwẹ̀. Ó ṣètọ́rí àánú. Ó san ìdá mẹ́wàá. Ó san rẹ̀. Ṣùgbọ́n nǹkan ò yí padà. Arákùnrin arábìnrin ohun tó nílò ní àánú Ọlọ́run. Nígbà yẹn máa bẹ̀rẹ̀ fún àánú pé kí àánú sọ̀rọ̀ fún ọ. Pé kí Olúwa kí ó jókòó sí orí ìtẹ́ àánú kó ṣàánú fún ọ. Ẹnìkan ń gbọ́ mi láàárọ̀ yìí. Ìwọ tí ọ̀rọ̀ ayé rẹ ti sú. Ìwọ tí ayé gan ti sú ọ. O tiẹ̀ mọ ibi tó fẹ́ wọ̀. Bẹ́ẹ̀ ni pé kó para rẹ. Bẹ́ẹ̀ ni pé kó gbé nǹkan jẹ. Lórúkọ Jésù ọ̀run máa jókòó sí orí ìtẹ́ àánú náà ló máa ṣàánú fún ọ. Nígbà tó bá ń wo àwọn ẹlẹgbẹ́ tí wọ́n tẹ̀síwájú orígbé ayé tẹ̀wọ́ lójú kan, ohun tó nílò ní àánú. O nílò àánú. So you need the mercy of God to see you through and to pray for the mercy. And some example of people that enjoy God's mercy in the Bible. Example of people that they got to a situation that was hopeless, so tough. They didn't see the way of escape, but they enjoyed God's mercy. Number one, it is mercy of God that delivered the 3 Hebrews from fire. Àánú ló gba àwọn ọmọ ẹgbẹ́rù mẹ́ta kó omi náà lẹ́rù. Hello. Wọ́n di wọn lọ́wọ́ àti ẹsẹ̀. Ooru iná yẹn dá tiẹ̀ pọ̀. Ọba tún ní ká tún iná yẹn dá. Àwọn tó gbé wọn lọ sínú iná, àwọn ni iná pa. Bí ooru iná bá lè pa àwọn tó gbé wọn lọ sínú iná, mélòó tó wà nínú iná. So wọ́n dé ìkórè tí kò sí ẹnikẹ́ni tó lè sọ̀rọ̀ fún mahali kepolia, ṣùgbọ́n àánú sọ̀rọ̀. Ọlọ́run aláàánú, ọmọ Ọlọ́run aláàánú, ó jáde sí wọn, ó sì gbà wọ́n. Mo gbàdúrà nínú wàhálà tó wà yẹn tó rí ọ̀nà àbáyọ, àánú máa lànà fún ọ. Ìjì tó ń gbé nìyẹn tì ọ́ tó rí ọ̀nà àbáyọ yẹn lórúkọ Jésù, àánú máa lànà fún ọ. Ọmọ Ọlọ́run ọ̀gá ògo aláàánú máa lànà fún ọ mẹ́. In the name of Jesus. In the name of Jesus. So the 3 Hebrews was delivered by the mercy of God. Shout hallelujah. Shout hallelujah. Shout hallelujah. Number 2, mercy delivered Daniel out of the lion's den. Mercy delivered Daniel from the lion's den. Àánú gba Daniel kúrò nínú wo kìnìún. Wọ́n ju Daniel sínú wo kìnìún ṣùgbọ́n àánú ló yọ. They threw Daniel inside the den of a lion, but mercy delivered him. I don't know the lion of this world that is roaring against you, roaring against your life and destiny. The mercy of God shall deliver you this morning. The mercy of God shall deliver you this morning in the name of Jesus. Amen. From that den of lion where you suddenly find yourself, from that situation where the enemy thought is going to swallow you, from that predicament where the enemy thought you will not come out of it anymore, from that siege, from that storm that rose against your life, against your destiny, the mercy of God shall deliver you out of them this morning in the name of Jesus. If the mercy can deliver Daniel from lion's den, mercy of God will deliver you. Amen. Mercy prevailed over that situation, and Daniel came out unhurt, uninjured by lion. Ẹni bá lọ lé ẹkùn tó bọ̀ àlórígbà Daniel wọlé ẹkùn ó bọ̀. Àwọn kìnìún ìkànnà wọn wọlé, eyín wọn wọlé, wọn ò lè jẹ, wọn ò lè fi ṣogun. Ọlọ́run bá ṣeré, they are playing with Daniel. What the enemy thought for evil, God will turn it to good for you.
ohun tí ọ̀tá rò pé ó máa pa ọ́ yẹn ọlọ́run máa fi gbé ọ dìde. ìṣẹ̀lẹ̀ ibi tó ń ṣẹlẹ̀ sí ọ, ipò tó wà, wàhálà tó ní, ìdojúkọ tí ayé rẹ̀ ń là kọjá tí ọ̀tá rò pé òun ló máa pa ọ́, fún ẹnìkan tó lè máa táìpù àmì lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù, ó yá ọ̀run máa fi gbé ọ dìde. Ọba tí ń sọ bí dire máa sọ bí dire fún ọ. Ibi tí ọ̀tá rò sí ọ, ibi tí ènìyàn rò sí ọ yẹn, lórúkọ Jésù ọ̀run máa sọ dire fún ọ. Maili kitoma safida alia janamo koposkate. So lion became the friend to Daniel, and they began to play with him, and they become a pillow for Daniel inside the den. Àwọn kìnìún wá sùn sílẹ̀, Daniel wá gbó ilé wọn bíi pílò kí oorun ẹ̀ bá lè da. Ó wá ńlá àlá gidi, ó ńlá àlá ọ̀run. Mo gbàdúrà ìṣẹ̀lẹ̀ ibi tó ń ṣẹlẹ̀ ní ayé rẹ yẹn tán ní òní bọ́nú ẹ̀, lórúkọ Jésù ọ̀run máa lò láti gbé ògo rẹ jíde. Ọ̀run máa lò láti polongo rẹ fáyé rí. In the name of Jesus. Number 3, Jonah from the belly of a fish. It was the mercy of God that delivered Jonah. Jonah, go to Nineveh. No, but fish swallow Jonah. Ẹja gbé mi. Àánú ló mú kí ẹja pọ̀ jáde. Ó ní ó ti gbé ọ̀rọ̀ mi. Ọlọ́run yóò sì mú kó pọ̀ jáde rẹ̀. Gbogbo ọ̀rọ̀ rẹ tí a ti gbé mi lónìí, ó yá àánú máa gbà fún ọ padà. Ògo rẹ tí a ti gbé jẹ, ògo rẹ tí a ti gbé mi, ìbùkún rẹ tí a ti gbé mi, iṣẹ́ tí a ti gbé mi, lórúkọ Jésù yìí àánú máa gbẹ́jẹ́ fún ọ. All your blessing, your breakthrough, your open doors that the enemy has swallowed, the mercy of God will make them to deliver it unto you, to vomit it unto you. Say you have swallowed riches, and the Lord will make it to vomit out of his mouth all your riches, all your virtues, all your glory, all your blessing that the enemy has swallowed. By the power of God's mercy this morning, they shall vomit it for you. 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 In the name of Jesus. Your riches, your blessing, owó rẹ, ìrànlọ́wọ́ rẹ tí òkú ti gbé mi lánàá yìí, ọba tó mú kí ẹja kó pọ̀ Jónà jáde nípa àánú rẹ̀, a mú kí àánú kó mú kí ọ̀tá pọ̀ ọ́lẹ̀. Ogun lé bàbá tó ti gbé ọ̀mì, ẹ̀gbọ́n ìran, èpè ìran tó gbé ọ̀mì lánàá yìí, lórúkọ Jésù àánú máa gbà lẹ́nu wọn. In the name of Jesus. Number 4 example, Peter and Paul. The mercy of God made them to escape from the prison of men. Pétérù àti Pọ́ọ̀lù, àánú ló gbà wọ́n pọ̀ nínú àtìmọ́lé ọmọ aráyé. Inú àtìmù tó wà, inú àtìmọ́lé ọmọ aráyé tó wà, láwọn yìí àánú máa yọ ọ́. Mo ní àánú máa yọ ọ́. Àtìmọ́lé ìgbà láíláí ilé bàbá rẹ tí a fi ògo rẹ sí, lónìí ó yá àánú máa gbà kó ń bẹ̀. Nínú àtìmọ́lé ènìyàn, àtìmọ́lé àjẹ́ àti èmèrè, àtìmọ́lé òkùnkùn, àtìmọ́lé ògbóni àti ògbónà, àtìmọ́lé aláwọ̀ egbò aláwọ̀ òrò, àtìmọ́lé oníṣàngó ọlọ́ya, gbogbo àtìmọ́lé tá a fi ògo rẹ sí, lónìí ó yá àánú gbà ọ́ bẹ́ẹ̀. Káwọ́ra bá sínálẹ̀ boko polybasca. Maitolige boku ashetoria. Àtìmọ́lé àwọn látìngà, alágbègbà, ọlọ́pẹ̀lẹ̀, eléjì ògbè, àtìmọ́lé onífìràkù, òǹtàbàtì àdá, àwọn akẹ́yẹrìn, gbogbo àtìmọ́lé tí a fi ọ́ sí, gbogbo àtìmọ́lé àwọn ẹlẹ́yẹ, gbogbo àtìmọ́lé àwọn alábẹ́lẹ̀ òdì, àwọn oníkànnù òdì, lónìí ó yá ayé ìyá rẹ̀ mẹ́. Àtìmọ́lé wòlíì kẹ̀, àtìmọ́lé àwọn alábẹ́lẹ̀ òdì, oníkànnù òdì, àtìmọ́lé iṣẹ́ tá a ṣe sí ọ̀tá paisinu aginjù, sínú òkìtọ̀gán, sí odò tó ń ṣàn láàárọ̀ yìí, ó yá àánú mú ọkú òun bẹ̀. Lèyí máa ká pọ́ọ́lì bá sí nítorí máa ká nítorí Firia bakapoli bariali yendu kwa kema asaida kapoli barobeke yanda kata. Gbogbo iṣẹ́ tá a ṣe lòdì sí ọ, tí a fi kándù pupa ṣe, tí a fi kándù funfun ṣe, tí a fi kándù dúdú ṣe, tí a fi omi òkùnkùn ṣe, lónìí ó yá àánú bàjẹ́ fún ọ. And the mercy of God will set you free in the name of Jesus. So how do I know? So God, the God that did it for those people can still do it for you today. Why? Because his mercy endureth forever. Ọlọ́run tó ṣe fún àwọn tí mo ti kà yìí, Ọlọ́run tó mú kí àánú kó yọ Hébérù 3 kó nílẹ̀rú, tó mú kí àánú kó gba
Daniel nínú kìnìún tó mú kí àánú kó yọ Jónà kó nínú ẹlẹ́nu ẹja tó mú kí àánú kó gba Pétérù àti Paul nínú túbú ó ti ṣàlọ ó tún lè ṣe lónìí ó ní ọ̀kan náà lánàá ọ̀kan náà lónìí àti ti ayé ìkejì ni pé ó ní ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣe nítorí tí àánú rẹ̀ dúró títí láéláé àánú rẹ̀ kì í dópin so his mercy so àánú tí àwọn yẹn nígbà lónìí ìwọ náà máa rí àánú yẹn gbà lèyà amókò sí ń rà níbà àwọn ọmọ rẹ̀ máa rí àánú yẹn gbà iṣẹ́ rẹ̀ máa rí àánú yẹn gbà Ọlọ́run wa àánú rẹ̀ kò lópin ó ní ọ̀tọ̀ọ̀tún ní àánú rẹ̀ ní ojoojúmọ́ his mercies are new every day the mercy of God is new every day so you will enjoy God's mercy if God can use mercy to deliver those people yesterday he can still use the mercy to deliver you today God can never run out of mercy àánú Olúwa kì í gbẹ àánú ẹ̀ kì í tán ní ojoojúmọ́ bí ojú bá ṣe ń là ní àánú ẹ̀ ṣe máa ń di ọ̀tún sí mo gbàdúrà fún ẹnìkan tó lè ṣe àmì ńlá ọ̀run máa sọ àánú rẹ̀ di ọ̀tún lórí ayé rẹ̀ káìlì marabaka pọ́lì baska dìnáìkè pọ́lì barualeke tajina saida fatuma kapolia báárì àgàdé mọ́kú alẹ́ ṣíta àìdẹ́gbẹ̀ kọ́ọ̀bà sí àtàfàdì ọ̀run máa sọ àánú rẹ̀ di ọ̀tún nínú ilé rẹ̀ lórí iṣẹ́ rẹ̀ àánú Ọlọ́run máa di ọ̀tún lórí àwọn ọmọ rẹ àánú ẹ máa di ọ̀tún lórí ìpè rẹ àánú ẹ máa di ọ̀tún òróró àánú nínú kò ní kápò lórí rẹ omi àánú Elédùmarè kò ní gbẹnu ayé rẹ ó máa rí àánú gbà. I know you have been blessed this morning. I want to pray Olúwa sọ àánú rẹ di ọ̀tún ayé mi let your mercy remain forever. Olúwa sọ àánú di ọ̀tún lórí ayé mi ó yá àdúrà ní orúkọ ti Jésù ní orúkọ ti Jésù Olúwa sọ àánú rẹ di ọ̀tún lórí ayé mi jẹ́ kí àánú rẹ kó di ọ̀tún renew your mercy renew your covenant of mercy over my life Olúwa sọ àánú di ọ̀tún lórí ayé mi renew your covenant of mercy over my life thank you mighty Father in Jesus' name we pray. Amen. I'm going to pray, Lord, from every troubles I suddenly find myself, let your mercy deliver me. Nínú wàhálà tí mo kọ̀ dédé bára mi, nínú gbèsè tó kọ̀ dédé bára rẹ, nínú ìjì tó mọ̀ bó ṣe wọbẹ̀ tó kọ̀ dédé bára rẹ, nínú àìní tó mọ̀ bó ṣe wá tó kọ̀ dédé bára rẹ, lónìí àánú máa gbà ọ́ mbẹ̀. Wà pariwo nínú wàhálà tí mo dédé bára mi, Olúwa fi àánú yọ mí, ó yá àdúrà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, nínú wàhálà tí mi ò mọ̀ bó ṣe dé, nínú ìpọ́njú tí mi ò mọ̀ tó gbà wọlé, tí mo dédé bára mi nú ẹ̀, àánú Ẹlẹ́dùmarè ó yá yọ mí láàárọ̀ yìí, gbà mí, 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 fi àánú gbà mí. Le amo kuale bijani sinda kikobi ya edia da kiatomu sinda kikatia le ando. E boro akiade ya moskaido. Fi àánú gbà mí nú ẹ̀ in the name of Jesus. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Amen. We have come to the end of this program this morning. And I want you to, it's going to be every Wednesday. Every Wednesday. We want to be asking for mercy. As God has directed me to do. And God will do it. And God will show us mercy in the name of Jesus. So a program is coming. We are going to have a family deliverance VG. I'm a Benango Mokalale Dango Medila. Yóò jẹ́ ìtúsílẹ̀ ní ìdílé mo rí ìkankan mo sọ pé ká gbàdúrà lórí ìdílé wa ibi tá a ti ṣàn wá so àwọn máa ní àdúrà fọjọ́ méje ìṣọ́òru àbẹ̀ ní 22 to 28 22 to 28 so I will be broadcasting it on Facebook and so I can be aware it's going to be massive powerful I want to pray it means this battle must end ogun yìí gbọ́dọ̀ tán. Amen. Nínú ayé rẹ ogun yẹn máa tán ogun ìpìlẹ̀ tó ń ja baba ńlá rẹ máa tán ogun tó ń ja àwọn ìyá ńlá rẹ máa tán nínú ayé tiẹ̀ ogun yìí gbúdọ̀ tán òní àkórí ẹ̀ this battle must end and the battle will end in your life in the name of Jesus your own children will not inherit that battle àwọn ọmọ rẹ ò ní jogún ogun yẹn mọ́ ò ní fogun lẹ̀dọ́ mọ́ ọmọ rẹ ò ní jogún ogun lọ́wọ́ rẹ ogun yẹn á tán lórí ẹ ò ní gbúrò ogun yẹn mọ́ in the name of Jesus. So then we are going to be broadcasting on Facebook and know how to go about it. So you can support this ministry, support the program that is coming.
And I pray for sponsors, people that can support us. We have many things for the ministry that we need. So ask for our account number. We are going to give you. And as you sow that seed, your hands shall be full of financial testimony this year, and you will not lack in the name of Jesus. God bless you. Raise up your water. Afẹ́ gbàdúrà sí omi wa afẹ́ gbàdúrà sí. Water gbé omi dání. Look for water where you are. Look for water. We are going to be praying over our water every Wednesday. Fún àánú, mo gbàdúrà Ọlọ́run ayé máa ti pè Ọlọ́run Ọlọ́run àkàndẹ́ẹ́dẹ́. Mo fẹ́ kí gbogbo omi wọ̀nyí tí a nà sókè, àwọn omi tó wà ní àti tí a nà sókè lórí Facebook, mo fẹ́ kí gbogbo omi wọ̀nyí kí ó di omi ìwòsàn, kí ó di omi agbára ní orúkọ Jésù. Ọ̀run kò ṣe bẹ́ẹ̀. Agbára tó wọnú odò àrìràn, agbára tó wọnú odò adágúndò Jọ́dánì, agbára tó wọnú odò Sílóàmù, lórúkọ Jésù pé kó wọnú omi yìí lọ, kó sọ di omi ìṣẹ́gun, omi agbára, omi ìrànlọ́wọ́, omi àánú láti òní lọ. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Omi àánú kò ní gbẹnu ayé rẹ. Odò àánú tó ń ṣàn fún ọmọ ò ní gbẹ. Odò àánú tó ń ṣàn lórí ilé rẹ kò ní gbẹ. Wàá rí omi àmúnu. Gbogbo àìsàn ní àgọ́ ara rẹ bó ṣe omi yẹn, àìsàn yẹn kò gbiná. Gbogbo ọwọ́ ogun lára rẹ bó ṣe omi yẹn lọ́run kò ti jáde. Gbogbo àìsàn alálọ́bọ̀ ní àgọ́ ara rẹ bó ṣe omi yẹn kò jáde. Gbogbo ogun gbèsè ọfà gbèsè lára rẹ bó ṣe omi yẹn kò jáde. Gbogbo ọfà ìrọmọ bí nínú ilé ọmọ rẹ bó ti mọ omi yìí kò jáde. Gbogbo iṣẹ́ ibi tá a ti ṣe sí ọ lórúkọ Jésù bó ti mọ omi yìí ó yá ọ̀run kò parẹ́. Gbogbo májèlé tá a ti fún ọ jẹ ní ojú àlá ní ojú oorun bó ṣe mọ omi yìí, ẹ̀jẹ̀ Jésù kò pa ọ̀rọ̀ yẹn. Mo sọ mi di ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ó ní wọ́n ṣẹ́gun rẹ̀ nípa ẹ̀jẹ̀ àgùntàn àti nípa ọ̀rọ̀ ẹ̀rí wọn ò sì bẹ̀rù ẹ̀mí ọdún ikú lórúkọ Jésù. Bí o ti mú omi tó ti di ẹ̀jẹ̀ Jésù yìí, gbogbo májèlé tá a ti fún ọ jẹ tó mú kí nǹkan máa rìn kiri ní àgọ́ ara rẹ, tó mú kí ilé ọmọ rẹ má gbọmọ dúró, lónìí ó yá ọ̀run kò pa ọ̀rọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni Olúwa wí o, àṣẹgorí ẹ̀ kò ní ṣe yí padà. Jésù Olúwa wa, àmín àmín àmín. God bless you. I want to appreciate all those who have joined me online in this program. Those who have joined me online, I want to appreciate you, and I pray that God will bless you. For those who have joined me online, for those who are online right now, I want to bless you. I want to appreciate you. God bless you. God bless you for joining me online this morning. I can't be mentioning your names, but I know that God will bless you. God will bless you. The mercy of God will prevail over your life this morning, and you will enjoy God's mercy throughout your life. Mercy of God endures forevermore, and God will show you mercy in the name of Jesus. Let's share the grace in fellowship this morning. May the grace of our Lord Jesus Christ, the love of God, and the fellowship of the Holy Spirit be with us now and forevermore. Surely goodness and mercy shall follow us all the days of our life, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. God bless you. Let's shout hallelujah. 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 You can sow your seed. You can private chat me. Ask for the account number to support us in this ministry. You can buy a car. You can buy a data for us. And every Wednesday we shall be this Shiloh prayer meeting every Wednesday. And God bless you in Jesus' name. You are blessed.